بلطفك يا إلهي ما له زاد قليل. Ọlọ́run èròǹgbà ìpèsè wa kéré a sì fẹ́ gbóore ńlá lọ́dọ̀ rẹ̀. مفلس بصدقياتي. Gbogbo èyí tá a dájọ́ díẹ̀ tá a pè lóore àti dá lájọ tán. عند بابك يا جليل. Bí wọ́n bá kọ́ nílé tí wọ́n kọ́ ní ìta ìwọ Ọlọ́run ò ní kọ́ ní lẹ́nu ọ̀nà rẹ̀. Zambun azimun. Tani ọmọ bẹ láàyè yìí tí ó sọ pé òun mọ òun ọ̀lẹ́sẹ̀ níwájú Ọlọ́run. Fagifiri zambal azima. Ṣùgbọ́n ètò dá lójú ni pé agbo yìí tóbi ju kíkọ́ ọmọ lẹ́nìkan tó wò mọ́ wa lára lọ. Innahu shakhazun garibun. Àsìkò ààyè tá a bára wa nú ayé yìí àti bára wa láàyè àjòjì. Muzinibun abudun zalilun. Ẹlẹ́ṣẹ̀ ni wá, ẹni yẹpẹrẹ ẹrú kan tí ọ̀já mọ̀ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ni wá. Minu isiyanu. Àwa là máa gbàgbé tá a bá ti rí nǹkan tó lọ́rùn. Àwa là yẹn rántí máa pẹ́ yẹn wáyé kọ́ lọ. Allah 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 Allah. Allah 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 Allah. Allah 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 Allah. Allah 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 Allah. Allah Allah Allah. Kaifa hali ya ilahi. Allah Allah. Laysa li khairul amal. Allah Allah. سوء عمل كثير. الله الله. زبو طاعات قليل. الله الله. أنت شافي أنت كافي. الله الله. في مهمات الأمور. الله الله. أنت حسبي أنت ربي. الله الله. أنت لي نعم الوكيل. الله الله. عافني من كل داء. الله الله. فقد عني حاجتي. الله الله. إن لي قلبا سكيما. الله الله. إن لي قلبا سكيما. الله الله. الله الله. الله الله. الله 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 الله. الله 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 الله. ó lè bá mi wípé la ilaha illallah. La ilaha illallah. tó bá wí dáadáa. tó bá wí gbólóhùn ni tó bá wí dáadáa. Ọlọ́run yóò fún ẹ ní ọmọ bíi Sheikh Qaribullah. Ọlọ́run ó fún ọlọ́mọ alálùbáríkà bíi bàbá Qaribullah. tó bá wí dáadáa. tó bá wí gbólóhùn la ilaha illallah yìí dáadáa. Ọlọ́run wọlé àfàwà tó ń wọlé bọ̀ yìí. Ọlọ́run wọlé àfàwà tó ń wọlé bọ̀ yìí. ọdún yóò ní jálẹ̀ tó fi kọ́lé tiẹ̀ náà. ọdún yóò ní jálẹ̀ tó fi kọ́lé tiẹ̀ náà. tó bá wí dáadáa. tó bá wí gbólóhùn la ilaha illallah yìí dáadáa. ọdún yóò ní jálẹ̀ tó fi ra mọ́tò. ọdún yóò ní jálẹ̀ tó fi ra mọ́tò. La ilaha illallah. tó bá wí dáadáa. bó bá wí gbólóhùn ní dáadáa. ọdún yóò ní jálẹ̀. ọdún yóò ní jálẹ̀. ó kọ́lé. ó kọ́lé. ó ra mọ́tò. ó ra mọ́tò. ó lọ Mọ́kà. ó lọ Mọ́kà. La ilaha illallah. La ilaha illallah. tó bá wí dáadáa. bó bá lè wí gbólóhùn yìí dáadáa. ó tún mọ̀ọ́sì mọ́. ó tún mọ̀ọ́sì mọ́. La ilaha illallah. La ilaha illallah. ó yá sọ ohun tó ń fẹ́ fọ́lọ́run. gbogbo ohun tí máa ń bẹ lọ́kàn rẹ̀ yà sọ fọ́lọ́run ló tó fẹ́ kó lóore. ó yá máa sọ fọ́lọ́run. máa rojú ara rẹ̀ fọ́lọ́run. sọ fún Ọlọ́run. sọ fọ́lọ́run. ní kó wọlé àfa àgbà tó wọlé. ní kó lọ́n wọlé àfa àgbà tó wọ́n wọlé yìí. gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́ ọkàn ẹ. gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́ ọkàn mi. o ò tí ì ní fàyè sílẹ̀ tọ́lọ́run ó fi sọ́dì dùnú fún ẹ. gbogbo ohun tó béèrè ni o ní tí kú láàyè tí ó fi dìdùnú fún ọ. sọ fọ́lọ́run. sọ fọ́lọ́run pé gbogbo ohun tó ń dẹ̀ ẹ́ láàmú. gbogbo ohun tí ń jẹ́ dààmú nú ayé rẹ.
o tí ì ní kó láàyè yìí. àlọ́ ní tí kó láàyè tá a wà yìí. gbogbo tó ń jẹ́ fìtínà fún ẹ. gbogbo tí ń jẹ́ràn fìtínà yún ayé kó wa. o tí ì ní kó láàyè yìí. a ní tí kó láàyè yìí. tí ó fi tẹ́wọ́ gba lẹ́tà bá a ayọ̀. fi tẹ́wọ́ gba lẹ́tà ayọ̀ lẹ́tà àdùnnú. tó bá dẹ́ ẹ lójú. ẹni ọba dá lójú bẹ́ẹ̀. pé ọlọ́run lọ́ba tó ń gbọ́ tó ń gbà. ọlọ́run lọ́ba tí ń gbọ́ ọ̀nà lọ́ba tí ń gbà. sọ pé Allah. Allah. o lè wí dáadáa. Allah. tó bá wí dáadáa orí ẹ yóò pọ̀ sí i. Allah. bó o bá wí dáadáa àánú ẹ yóò pọ̀ sí i. Allah. tó o bá wí dáadáa ẹ̀mí gígùn àlàáfíà yóò jẹ́ tiẹ̀. Allah. bó o bá wí dáadáa ò tún jẹ̀yà mọ́. Allah. o ò lè wí dáadáa kọ́ náà fún ẹ ní irú ọmọ Sheikh Abdulyekeen. Allah. o ò lè wí dáadáa kọ́ náà ń ṣàánú ẹ bó ṣe ṣàánú àáfàá wa yìí. Allah. ó yá ní ṣe. ó tún wí lẹ́ẹ̀kan sí pé ṣe. tún wí lẹ́ẹ̀kan sí pé ṣe. La ilaha illallah, la ilaha illallah, La ilaha illallah, la ilaha illallah. madaditu yadi Abdulyekeen. ilayka likay ọlọ́run àtẹ́wọ́ wá fún tamuda ọlọ́run. yadayi kana hawa yadi kó wá àánú rẹ kó fi pàdé wa. litunkizani Afẹ́ kó mú wa àpò láàyè tusilani òsì. kó mú adáyé rẹ. ilama fi ili rashadi ibi táyọ̀ ti congratulate àánú kó fakaifa kó rẹ. tatati ọlọ́run tó rukuni fẹ́ máa wà náà kó bá dáadáa ni. wanaru shauki fi nígbà tá a ń jẹ́ kabadi ẹ̀rẹ́ ìwọ ọlọ́run ní ti ń bẹ́nu wa. yazunu binal àwọn ọ̀tá ń lọ́wọ́ hasudu kan wọn. lana àwọn aláìmọ̀kan yẹn. sununa tọbakọti ní èrò baladi tí ọ̀dà ti ń bẹ́nu ọkàn wọn. yazunuka wọ́n ń gbèrò pé lasita tansuruni wọ́n lọ fẹ́ tó já ọlọ́wọ́ wa. fatebukini kó wá kó wá dà ala sínú. awadi kó wá kó wá sí ògbó. fatubukini Kọ́lọ̀ rẹ̀ dá wa dára ala wa. awadi kó lọ kó wá sínú ìbànújẹ́. yazunuka Wọ́n ń gbèrò pé lasita wọ́n tansuruni lò ní sàrànṣẹ́ fún wa mọ́. fatubukini Bó dá wa dára ala wa. ọmọ dà sínú dààmú. wàlẹ́wù yà á wọ́n lẹ́wù gbàgbé nu bí làákàyè wọn. ànàkàbí pé wọ́n lọ ń dún lára wa. àfihàn Ọba tó pamọ́. nàásìrùnà ọba abadi alárànṣe ọba tí ọmọ náà wá sí gbére. lẹ́wù yà á lẹ́wù wọ́n gbàgbé nu bí ọ̀rọ̀ wọn. ànàkàbí pé wọ́n lọ ní bẹ́ẹ̀ lára fà wa. àfihàn ọba tó pamọ́. nàásìrùnà abadi ọba alárànṣe gbére. fàyínàkàkùlítà tẹ̀lé tẹ̀sùrùmọ́ wọn lọ́n lọ sọ́nù ọ̀rọ̀ pé yunadi bisimika sọmadi gbogbo ẹni ọba kí ọ pẹ̀lú orúkọ wọn lóhùn. wàhálàhálàn rà dá wa lóhùn o. wàhálàhálàn àníkọ́ wa jẹ́ pé wa. liman yẹ̀dìrúkà gbogbo ẹnikẹ́ni fi kábàdí tí wọ́n ti nú tún tọkàn tọkàn. wàhálàhálàn aláàkí ọkọ wa jẹ́ wa. wàhálàhálàn wà á dá wa lóhùn lórí ìbéèrè wa. lànàyà sọ ìbàlẹ̀ ọba mádàdí tí máa sọ yọkan di mẹ́wàá. mádàdí tún yẹ̀dí àtẹ́wọ́ wa sí wọn lọ́wọ́ àná bá o. wàjẹ̀mí àtàwa àtọ́pẹ́ ní ọwọ́ àti àwùjọ sọ́mà lọ́dún tọdún ní. miwaladi a nífẹ̀ẹ́ rẹ̀ wọ́n lọ́wọ́. tẹkulu haluma à ń sọ pé yasanadi àníkọ́ wa dá ọlọ́run ọba haluma aládùúgbò ti wá. haluma Wá ya jẹ́ wa. ọ̀dẹ̀dì ọba tá a fara tì. la ilaha illallah La ilaha illallah. Allah Allah maulana Allah Allah maulana. Allah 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 maulana Allah Allah maulana. ọ̀ya wa dàníyàn tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run oníkó wa ẹja dàníyàn tá a bá fẹ́ lọ́dọ̀ ọlọ́run. sọ ohun tó ń fẹ́ fọ́lọ́run gbogbo ohun tí máa ń jẹ́ dùn ọkàn wa ẹja rojọ́ wa fọ́lọ́run. gbogbo ohun tó ń jẹ́ bànújẹ́ gbogbo ohun tó gbé dà èyí tó kàkún pé ìbànújẹ́ ni fún ayé rẹ̀. ọ̀ya ọ̀yá sọ béèrè fọ́lọ́run sọ fọ́lọ́run pé kọ́lọ́run sọ dídùnú fún ọ. máa sọ gbogbo ẹ̀ fọ́lọ́run máa béèrè lọ́dọ̀ ọlọ́run. tó bá dẹ ẹ lójú pé ọba tó ń gbọ́ tó ń gbàdúrà ni tẹ́mí rẹ bá balẹ̀ lórí kọ́ba tá a pàdé lálẹ́ ọba tí ń gbàdúrà ni. tẹ́mi ò ṣe kí tẹ́mí rẹ ò ṣèkì lórí rẹ̀. Ọlọ́run wọlé alùbáríkà bàbá tó wà lórí ìjọba ọlọ́run wọlé àlùbáríkà bàbá tí ń bẹ lórí ìkàlẹ̀ láàrin wa yìí. ò ní kó o láàyè tí gbogbo rẹ̀ yóò fi tó ẹ gbogbo lọ́wọ́ ń tá a béèrè àní tí kú ọ̀ láàyè tí ó fi tó wa lọ́wọ́. ó yá sọ ohun tó ń fẹ́ ọyẹ fọ́lọ́run já sọ ń tá a fẹ́ fọ́lọ́run.
máa jẹ́ kí ọkọ̀ bọ́ fún ẹnu mẹ́ta. gbogbo ń tá a fẹ́ wí má jẹ́ ọkọ̀ bọ́ fún ọ̀nbẹ̀nu mẹ́tẹ̀ẹ̀ta. a kàn sára sọ́lọ̀. a kàn sára sọ́lọ̀ lẹ́ẹ̀mẹ́ta. lẹ́ẹ̀mẹ́ta ni o. bó bá ṣe wá rinlẹ̀ sí. bó bá ti wá rinlẹ̀ sí lọ́dọ̀ rẹ. bẹ́ẹ̀ náà ni oore kówó ṣe pọ̀. bẹ́ẹ̀ lóore kówó ó ṣe pọ̀ tó. àmì mi mọ̀ pé tèmi yóò rinlẹ̀ jù tí lọ. o bàbá ó rọrùn ju gbogbo wa lọ. Allah. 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 Khalifa Sheikh Kabara. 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 Ara Sheikhi wa Mutamadi. Wa Nasira dinina bara. Khalifa Sheikh Kabara. Khalifa Sheikh Kabara. Ara Sheikhi wa Mutamadi. Khalifa Sheikh Kabara. Wa Nasira dinina bara. Khalifa Sheikh Kabara. Khalifa Sheikh Kabara. Khalifa Sheikh Kabara. Akani anakumullah. Anakumullah. Ó dá mi lójú pé àdúrà ni kó wá ti gbà. Ó dá wa lójú pé àdúrà kó wá ti gbà. Ó yẹ jẹ́ n sáré gbowó kùnà àfa káwọn. Owó kùnà bàbá wa gbà.